Àṣàbí òkú ewu. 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 Ohun Adépọ̀jù máa kú ewu. Àṣàbí òkú ewu. Ohun Adépọ̀jù òkú ewu. Àṣàbí òkú ewu. Adérónkẹ́ òkú ewu. Àṣàbí òkú ewu. Èsì ní sọ́jọ́ bí lónìí. Èrò tí wọ́n kó èrò tí wọ́n dò. Ẹ̀wọ̀n báńkì Dérónkẹ́ ní ṣàǹtà tí aráyé mi fẹ́. Akéwì ìtọ́gbà yìí ìtọ́gbẹ́ ìyẹn ni. Àṣàbí akéwì ní kéèsì ooo. Mo pé wà rẹ̀lẹ̀ ń bẹ f'Àṣàbí. Àṣàbí tẹ́rí yẹn ó dára tán o. Ó dára òun yìí láwùjọ. Ọmọ ọ̀gbàlẹ̀ pé sọ́pọ̀ ògbóhùn mi ni. Dẹ̀bí jáǹtàdé sí ọlọ́run ó kà á ti lọ. Àṣàbí adé mọ́ọ̀bọ̀ ní gbàgede. Dákun mọ́ rìn mọ́ rọra ṣe. Onílò níjẹ́ ní abẹ lọ́wẹ̀. Wọ́n kí ọ̀ bí ológun ẹ̀rọ. Àṣàbí adé o, èmi ò mọ̀ kí ọ̀ bí ọlọ́gbọ̀n wọn wọ́fà. Wọ́n kí ọ̀ oríire àdìde ọmọ gbàlẹ̀ òpó. Adérónkẹ́ mi Àṣàbí o, ọmọ Adépọ̀jù mọ́mọ́lé bàbá rẹ̀. Àló dá mi lójú mọ́mọ́ nìkún mi ni. Ọmọ gbàlẹ̀ òpé níyọ́ wọ́n ní nǹkan lọ́rẹ̀ èèbò kó wá lẹ́yìn. Ká tó di ìgbódé ìgbókun ìgbódé lẹ́yìn. Ọmọ olú àwọn tàkọ́mọ̀ ìwọ lọ́mọ àgbo mẹ́mẹ́mẹ́. Àgbo mẹ́mẹ́mẹ́ lágbàlá òpé o. Tí bàbá yín pa ìfúnjẹ fúnjẹ. Ọmọ òwú dúdú ogójì nípa ọkọ ogójì ní mẹ́sùn. Èèyàn kí ní mẹ́sùn àgbo kó má làgbo nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ òkè mi àgbò ìwọ mẹ́sùn àgbò èmi mẹ́sùn àgbò òkè mẹ́sùn àgbò òkú jẹ́ ọmọ ẹni tó lágbo nílé. Àṣàbí lẹ̀ ọmọ Dáyúgbàdé o, ọmọ Dáyúgbàdé mi mọ̀ ọ̀la òkè nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ àyíbá mi ọ̀wọ́n omi burúkú omi àyàbá. Ọ̀pọ̀lọpọ̀ odò àyà àgàtà lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ òwú dúdú ogójì nípa ọkọ ogójì ní mẹ́sùn. Ẹ̀yin lọ́mọ òwú dúdú o, tí bàbá yín fi dásán fún ajá. Ajá mú tiẹ̀ ó là gbòòrò lọ. Àgbò mú tiẹ̀ ó fi rọ̀rọ̀ jà. Àgbò mẹ́mẹ́mẹ́ ìbẹ̀ lágbàlẹ̀ òpé. Àṣàbí nílé bàbá rẹ̀ ni. Èmi kí ọ̀pọ̀ òkú ọdún o. Mo kí ọlọ́dẹ tòní. Mo àdáni gọ́jọ̀gọ́jọ lọ. Ọmọ aráyé ò ní gbà fújà lọ́wọ́ rẹ̀. Ohun rẹ̀ ò ní kan létí ọmọ aráyé. Bí wọ́n bá ń polówó nínú jáǹtà, orí ẹ̀jẹ̀ wọn ka ọmọ wọn. Tí wọ́n ń kọ́ lọ́lá, tí wọ́n kẹ́ni tó wálé ayé. Tó jèrè tó rèrè ọjà jẹ. Àṣàbí adé o, orí ẹ̀jẹ̀ wọn ka ọmọ wọn. Ò ní bá